Báàgì ọwọ́ ẹ̀ yẹn lọ bá kó gbé fún lọ bá pẹ̀lẹ́. Arrange wọn sí court lọ́la. Very sure, sir. Very sure. Ta ni ẹ́? Báwo ló ṣe wọ ọ́fíìsì mi? Láre! Ò bá má ṣèyọnu, òun ló ń gbà tọwọ́ ọmọdé. Èmi ní ìdọ̀tí. Èmi ìdọ̀tí ni. Ọmọ àjẹ́ tí ò rajà tó ń béèrè ni. Tó o bá dínà máa domi. Èlùbọ́ ni ẹ o, máa ṣeré débi iyọ̀ ti tèmi. Òrí sì ni ẹ, máa ṣeré débi iná, máa jó ẹ lúlú. Wá gbọ́ o, akídanidání tó wọṣọ ìjọba. Àwọn ọmọ mi kan wà lọ́dọ̀ ẹ̀. Ọlá ò ṣe mí kan. Ọmọ wúrà ọlá. Á dáa kó fi àwọn ọmọ mi sílẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, alárè àjàgbá, ẹni tí ò bá ẹ rà sanwó, ẹni tí ò bá ẹ yáwó abẹ́ dá padà. Àǹfààní ńlá ló máa jẹ́ fún ẹ o, tó bá yọ̀ǹda àwọn ọmọ mi. Àìjẹ́ bẹ́ẹ̀, àwọn ọmọ ẹ wọn á forí kó. Látòrí Ṣayọ̀, Délé àti Túnbọ̀sún, wọn ò tó mi pa láàrin ìṣẹ́jú kan. Tó o bá wá ṣe etí kúkún, bá fi ẹ̀ dọ́kọ̀dọ́kọ̀, bá wá fi yé ẹgbẹ́ tó jù ní lọ lè jù nínú. Tó bá gbẹ́jọ́ ẹ lọ sí court, àlọ́ ẹ la máa rí, ẹni kò ní ra bọ̀ ẹ. Have I made myself clear? Ilé